Hi everyone, welcome to my channel. Tó bá ní òkè òun ní ìṣòro tó wá lóun fẹ́ wá kí òrìṣà kó gbà wọ́n síbẹ̀, báwo ni wọ́n ṣe máa ṣe? Eto ni medical problem wa odun lokan na minobasi gbogbo edo no mo satisfaction ni de wa bo kan de mi doro re ko wa ina ko to mi ina dora fotun lo bo fotun ko de ya o de ni níbo ibo pon ko tan ó ní pé tí ẹnikẹ́ni bá ní ìṣòro tó bá wá pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n kà sílẹ̀ tí wọ́n ń pe òrìṣà yẹn pé tó bá mú wá tí wọ́n bá ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe pé kó wù ẹ́ lọ yóò rí pé gbogbo nǹkan tí ó béèrè ní òrìṣà yẹn á lè ṣe. Ṣé tí wàá ní ẹwà tó lọ́wọ́ ní ìbẹ̀rẹ̀ ìwọ òrìṣà yìí? Ẹ̀dọ̀ ẹ̀dẹ̀ yín ò sùn ojúmọ́ta. Fòtọ́ ní sùúrì títán ẹ̀mọ̀nù kòkò o aṣọ taba. Ó ní pé èèwọ̀ òrìṣà yẹn nínú nǹkan táwọn sìgá kòkò kò láìpẹ ọgbẹ wá kò sí láìpẹ ọgbẹ rẹ àwẹtọ ẹmọdù àsọnà tuvi aboli. Ó ní pé ẹja dúdú kìí láìpẹ kí ọmọ àwọn ẹni kìí jẹja dúdú àbí jẹja dúdú lọ́dọ̀ ẹ̀ ìwọ ẹ̀. Àwẹ̀ àtọ̀ntọ̀ èmọ̀dù àgbò dé ẹjọ́ rẹ̀rọ̀ kú. Ẹran tí a máa ń pè ní ẹran àgbò tí àwọn mísímọ̀ tí a máa ń pa iléyà àgbò yìí jẹ́ ẹ̀dọ́ kọjá rí. Èyí tí ó ní gẹ̀gẹ̀ lọ́hùn kìí jẹ́. Edo ẹ lẹ́bàá pọ̀. Lẹ́bàá pọ̀ ni. Suwétọ̀ ni. Orúkọ ṣàyẹ̀wò mo fẹ́ gbọ́ dáadáa lẹ́ẹ̀kan sí. Edo ń kọ̀ fòrú lọ. Súwọ́ mi lẹ́jà ní bọ́jà sí. Àásù. Ṣé o ní wọn kọ sí? Wọn lọkọ síta àwọn àpè àásù okùn. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá a máa ń sọ pé a ní Ògún, Ọ̀ṣun, Ọya, ìyàtọ̀ ló wà láàárín àwọn òrìṣà wọ̀nyẹn. Edo tó mílẹ̀ ètò ayọ̀nùgbèjì nínú dòbòdòbò ní kẹmẹlẹ wọ́n ìtẹ̀kọ́ Ògún, Ọya different tẹ́rẹ̀ ètò ìfòdún mi tán kódó mẹ́lẹ̀ kódó àkàndópọ̀ tẹ́rẹ̀ tí ì tò òdún mẹ́lẹ̀ kó sí tẹ̀tẹ̀. Òfòdún lè lọ rẹ̀ bẹ́ẹ̀ pé sí àfọ̀ ẹ̀pọ̀ ìgbè fi. Ó ní gbogbo òrìṣà tí ẹ sọ yẹn gbogbo ẹ̀ náà ṣe níbà. Ó dáná pọ́lì. Ó ní pé òrìṣà ejò yẹn. Òfin èmi yíyà yẹ̀kú àsán sí ọ̀rẹ́. Ó ní pé táwọn èèyàn bá kú ṣe bí wọ́n máa ń ṣe ìṣẹ̀ṣe kan táwọn èèyàn bá kú wọ́n yọ wípé wọ́n yọ orí àwọn èèyàn tí wọ́n ń pè àsán yìí. Ó ní ibẹ̀ ojú ilé ẹ̀yìn ẹ̀ Ilé Ṣàngó wà lọ́hùn. Ilé Ṣàngó ọ̀dọ́ wà. Wọ́n ní pé Ṣàngó wà lọ́hùn. So wọ́n tẹ̀ lójú gan náà. Ògún ó wà níbẹ̀. Ògún wà níbẹ̀. Ṣùgbọ́n àwọn Ògún yẹn àwọn èèyàn máa ń ní wọn sílé. Ilé tí wọ́n ṣe wá ní ilé ìsílẹ̀. Ó ní pé ilé ṣé ìhásù. Ní títí ẹ̀. Pé oníṣàngó ológun ni wọ́n lò. Ẹ̀yìn tí wọ́n ṣe ní àṣù káàkiri. Edo tó mẹ̀dílẹ̀ di ọ yìí náà tó kú lọ. pẹ̀lú ẹ̀ máa tó àásù lọ. Ẹ̀gbọ́n tó àásù ọ yìí tó tẹ̀mẹ̀lú kó náà bọ̀ mẹ́lẹ̀ kúrú. Mi yá dúró ẹ̀dọ̀ mọ̀rọ̀ fòdún ni lọ ẹ máa pé àwọn obìnrin káká ìtorí pépé mi. Ó ní pé òrìṣà tó gbé méjì. Ìcharílá ni. Òrìṣà ńlá ni. Ìjọba ìlú ó mọ̀. President ìlú ó bá that this president ìlú máa wá máa wò ó.
so ṣé janvier. ṣé bó ṣe wà yìí sí ṣé wọn wò pé àwọn làjú ti wá ń dé ṣé kò ṣe pé bí a kò ní sẹ́ni tó máa mọ̀ nípa òòṣà yẹn mọ́ tó bá yá. Edo di est-ce que des gâteaux est-ce que waya mele ma to na bo na do mi da na jodo. Yo. Do fo gbe fi. Mais là, je dois voir. Mi osu mi ju amo e. Sen to le ni ba. Àwa yìí. Bo so. Wọ́n máa ṣe lọ ni. Bo so do na moro. Mele mo kure pon. Mo na moro de mo lo mo di. Do emi na je fi mo na ze ye to mo bayi. E do fi o mewe. Da mo ni. Yemo no. De mi mo lo me friend. Madam if je fi mo me so na ne bayi pon bro. Nya de mi bayi pon. Bo ahun ndi e ton bi o. Present to bi me. Ó ní pé bó ti ṣe wà yẹn bá ti ṣe rí àwòrán ẹ̀ lórí fóònù yẹn pé ìwọ náà pápá pé kó fẹ́ tẹ̀sẹ̀ fún òun fẹ́ lọ ṣe òun fẹ́ lọ fàbí kẹ́ òun fẹ́ lọ fàbí kẹ́ lé á pé tó bá bí tó bá fi wọlé yóò wọlé sínú olúwẹ̀ tó bá wọlé sínú ẹ̀kíní yẹn. tó bá fi wọlé fún níbi èyí tí wọ́n ṣe yẹn yóò jó olúwẹ̀ lẹ́kẹ̀ẹ́. Ina fi o mewe. Iye bí kò sẹ́ni tó tẹ̀ lé ṣe gẹ́gẹ́ bí kò sẹ́ni tó lè ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn èèyàn fẹ́ mọ̀ pé ṣé òrìṣà ṣì máa ń ràn yàn lọ́wọ́ lóòótọ́. Edo mele ìyá ní edo SP nùgbò òdúró ẹnà gbọ́ àwọn dámẹ́. Ni na moro ada to doji. Nya da to toji. Bo welcome. Bo ma bo bi o po mo po ma do nu blue me lọ́tùn. E no ko do ame. Ó ní pé tí ìwọ tó bá gbàgbọ́ tó wá sọ́dọ̀ ẹ̀ tó gbèrè pẹ̀lú ìgbàgbọ́ òòṣà yẹn á dẹ̀ ṣe fún mi. Tó bá wá ọmọ pápá ni. So àwọn ọ̀pẹ wá sọ àwọn kọ̀ọ̀kan oríṣi tí òòṣà yẹn lè ṣe fáwọn èèyàn. Ẹ̀dọ̀ mi nígbà tí ní kẹ́mẹ̀. Mi mo de do friend. Di mi do en lodi. De friend mo dúró nu blue. Ó ní bó ti ṣe wà ń bẹ̀ kì í fẹ́ rọ́. Aweto ma ton to to gbeblo. Ó ní ẹlẹ́kejì náà má wo ikú ẹlẹ́kejì ẹ̀. Ní aje yan wa de bodo ho ni. Má wo ikú ẹlẹ́kejì. Má ní kó o fẹ́ ṣàga fún ẹ̀dá fún ẹ̀. Ayi na moro e na gbejara we. Mo je ton dari. Bo mo ye o to je nkan ni. E mo wa soro ba. Ina gore. Ni na moro e do jagbe na we. Ide wa di wa do mi le go do ami ba ho de ni bo yi aso na yi wa we ni eje ton dari bo mo mu yesu wewe to bo korun gbe kaya to mere gbe ro mi so na ba ile. Ó ní gẹ́gẹ́ bíi pé ẹnìkan ó fi tàn ẹ́ jẹ àbí ó rí ẹ jẹ so ó wá bẹ̀ lọ́wọ́ ẹ̀ láti ṣiṣẹ́ ó wá dìde pé òun fẹ́ lọ gbèjà tóun á lọ síbi tí ẹ̀ ń tọ̀ òun ó wà láti ṣe nǹkan kan fún un tó bá débẹ̀ kò ní gbèjà ẹ mọ́ á dẹ̀ fi ẹ lẹ̀. Bó ti ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ o gbọ́dọ̀ fi sílẹ̀ pé kó jìjà yẹn. Ó máa jìjà yẹn lọ. Ó máa jìjà yẹn lọ. Èèyàn gbọ́dọ̀ dá dúró pé kó má jà mọ́. Èèyàn gbọ́dọ̀ dá dúró pé kó má jà mọ́ gbà tó ti bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ o gbọ́dọ̀ filẹ̀ láti jìjà yẹn. Ayé wáyé ló kò fi wáyé nù. Ẹ jẹ́ àgbọ̀.